Ísírẹ́lì Olúwa gbọ́ ọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa tagbára wa láyé lógo fún ọ̀fẹ́ yìí, láyé lógo fún tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. A gbọ́ fún ìrìn àjò ìní, wọ́n fọwọ́ agbára rẹ lórí ayé wa. Ẹnu Ísírẹ́lì Olúwa gbọ́ ọpẹ́ wa. Jésù Olúwa gbà yín wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gbà yín wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Wọ́n látọ̀ wá Jésù jàre o. Wọ́n agbára ńlá. Ó jáde bàbá. A ó sì gbé wa. A ó sì yan ológo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Ọmọ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí o. Ẹ ká dúpẹ́ fún àánú Jésù lórí ayé wa pé Jésù ṣe. Ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa ní ẹ̀kan sí láti ké pé Ọlọ́run fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí nínú ayé ẹnìkankan, ilé ẹnìkankan fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ìfẹ́ a yìn ọ́. Ọba tó gbà wá. Ọba tó ṣẹ́gun fún ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Jésù ṣe. Abániṣe òde ọmọ yìn ọ́. Abániṣe àṣeyọrí. Wọ́n la fi gbogbo ọpẹ́ wa fún, wọ́n la gbogbo èèyàn fún. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe yìí. Ẹ ká yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run àgbé ọ̀gá, Ọlọ́run àyàn, Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fún tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀ sẹ́, fún tí Ọlọ́run ti dáwọ́lé, fún tí Jésù ló parí ní àṣálẹ́ yìí. Let's exalt him, let's magnify him. Gbé ká dá ọpẹ́ padà fún Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọlọ́run tó tóbi. Ọlọ́run ìmọ́lẹ̀. Let's exalt him. Let's glorify him. Let's exalt him. Let's magnify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Pé Jésù ṣe o. Pé Jésù àyìn ọ́. Jésù àgbé ọ̀gá. Jésù àfi ọpẹ́ fún ọ. Ìwọ tó dúró tì wá. Ìwọ tó pa wá mọ́ lọ́wọ́ gbogbo. Ìwọ tó gbà á lọ́wọ́ ìyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fi ọpẹ́ fún Ọlọ́run. Pé ká fi ìyìn fún Jésù yìí. Olúwa ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Let's lift our voice and give the honor that is due to him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ìtì Ọlọ́run fún wa. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run mi ò mà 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 ṣeun. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ̀gá. Ọlọ́run mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run a fi ìyìn fún ọ. Ìwọ ọba ńlá, ìwọ tó pọ̀ nípa àtagbára. Ìwọ olùpèsè ńlá, ìwọ aláàbò, ìwọ olùṣẹ́gun, ìwọ olùgbàlà. Let's lift our voice and begin to exalt him. Ẹ ká yìn fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún ìyanu tó fi hàn. Ẹ ká dúpẹ́ fún agbára rẹ̀. Èyí tó fi kó wa yọ nínú gbogbo. Let's exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ọlọ́run mi ò mà ṣeun. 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 Jésù mà ṣeun. Jésù àyìn ọ́. Jésù àgbé ọ̀gá. Jésù àfọpẹ́ fún ọ. Jésù àfihàn fún ọ. Jésù àfọpẹ́ fún ọ. Olùgbà ló mà ṣeun. Olùgbà ló mà ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Jésù ṣeun. Pé Jésù ṣeun. Pé Jésù ṣeun. Ẹ̀mọ́ Ísírẹ́lì ṣe. Olùgbà ló mà ṣe. Olùgbà ló mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fi ọpẹ́ fún Jésù. Fi ọpẹ́ fún Jésù. Fi ọpẹ́ fún Jésù. Ọlọ́run Ísírẹ́lì ṣe o. Olùgbà ló mà ṣe o. Olùgbà a yìn ọ́ fún ohun tó ń ṣe. Olùgbà la gbé ọ̀gá. Olùgbà la fi ọpẹ́ fún ọ. Olùgbà la fi ìyìn fún ọ. Olùgbà la fi ògo fún ọ. Olùgbà la fi ọpẹ́ fún wa fi ìyìn fún ìwọ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tí òjò dúró tì wá. Ọba tí òjò rí bí ọ̀tá ṣe rò ó.
ọ̀tá rò pé kó bàjẹ́, ọ̀tá rò pé kó dojú délẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Let's thank him, let's honor him. Ẹ ká dá ọpẹ́ padà fún Ọlọ́run yìí o. Jésù ló mọ̀ ṣe. Jésù a yìn ọ́. Jésù a fi ọpẹ́ fún ọ. Jésù a fi ìyìn fún ọ. Jésù a fi ògo fún ọ. Jésù a fi ọpẹ́ fún ọ. Jésù a fi ọpẹ́ fún ọ. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì ó ṣe. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì a yìn ọ́. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì ó máa ṣe. Ọba tó gbà á lọ́wọ́ ìyà. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì tó gbà á lọ́wọ́ ẹ̀kún. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì tó gbà á lọ́wọ́ òṣì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe. Jésù ṣe. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Ọba tó jẹ́ kí ìrìn àjò náà dàrú. Ọba tó jẹ́ ó sọnù ayé lọ́wọ́. Lórí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣe. Let's exalt him. Magnify the Lord. Bless the name of the King. Let's exalt the King. Let's appreciate him. Lift your voice in honor to him. In praise to the Lord. Fún ìyìn fún Ọlọ́run. Fún ọpẹ́ fún Olódùmarè yìí. Ọba ńlá, ọba ìyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa lẹ́ẹ̀kan sí i lókà tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó fi àánú gbà wá. Tá a bá wò ó, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Ọba tó pé kò jẹ́ kí ibi yálé wa. Ó ní kìkì tiwa láfi gbọ́. Ó ní kì yóò sùn mọ́ ọ̀dọ̀ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba tí ò jẹ́ kí ibi kó wọlé tọ̀ wá o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò jẹ́ kí ibi kó wọlé tọ̀ ayé wa wá. Ọlọ́run á yìn ọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ni a yìn ọ́. Olórí ọ̀fẹ́ ńlá a gbé ọ̀gá. Olórí ọ̀fẹ́ ńlá a yìn ọ́. Ọlọ́run ìyanu a yìn ọ́. Ọlọ́run ìyanu a yìn ọ́. Ọlọ́run a gbé ọ̀gá. Ọlọ́run a fọpẹ́ fún ọ. Ọlọ́run a fi ìyìn fún ọ. Wọ́n tó gbà wá. Wọ́n tó gbà wá. Wọ́n tó gbà á lọ́wọ́ ìyà. Jésù ṣe. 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 Jésù a yìn ọ́. A fi ìyìn fún ọ. A fi ìyìn fún orúkọ rẹ. A fi ìyìn fún ìwọ Jésù. A fi ìyìn fún ọ. Lórí ọmọ a fi ìyìn fún ọ. Lórí ẹbí a fi ìyìn fún ọ. Lórí ọ̀rẹ́ a fi ìyìn fún ọ. Thank him, exalt him, magnify him. Bless the Lord. Bless Jehovah God. Bless the King. Thank you, Lord Jesus. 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 Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ìyìn fún Jésù. Ẹ ká fi ìyìn fún Ọlọ́run. Let's exalt him. Let's magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Wọ́n la gbéga, wọ́n la fi ìyìn fún. Wọ́n la fi gbogbo ògo yìí fún. Kábíyèsí ńlá ó ṣe. Kábíyèsí mi ẹ wọ̀n ṣe. Kábíyèsí ó ṣe. Oh, thank you, Father. Thank you, Jesus. Exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ló ká fi ìyìn fún Ọlọ́run. Ẹ ká dúpẹ́ orí gbogbo tí Ọlọ́run ṣe. Orí gbogbo tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ ní àṣálẹ́ yìí. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run ṣeun. Ọba ńlá. Ọlọ́run mi mo máa sọ pé ó ṣe o. Ọlọ́run mi mo máa sọ pé ó ṣe o. Ìbá máa ṣe tìra ló ti ní ilẹ̀ yìí.
mi mo máa ma sọ pé ó ṣe o. Ọlọ́run wa a máa ma sọ pé ó ṣe o. Ìbá máa ṣe tirẹ̀ tó ti bá lẹ́yìn. Ó yá mo ronú jinlẹ̀ o. Mo máa ma sọ pé ó ṣe o. Mo ronú jinlẹ̀ o. Mo máa ma sọ pé ó ṣe o. Mo ronú jinlẹ̀ o. Mo máa ma sọ pé mo ronú jinlẹ̀. Mo ronú jinlẹ̀ o. Mo máa ma sọ pé Ọlọ́run mi, Ọlọ́run mi, mo máa ma sọ pé ó ṣe o. Ọlọ́run mi, mo máa ma sọ pé ó ṣe o. Ìbá máa ṣe tirẹ̀ tó ti ní lẹ́yìn. Mo ronú jinlẹ̀, mo máa ma sọ pé ó ṣe o. Dúpẹ́ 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 dúpẹ́. Ọlọ́run mo mọ̀ ṣe o. Alágbára gíga o ṣe o. Ọba ńlá o ṣe o. Kábíyèsí o. Kábíyèsí rẹ Olódùmarè tó kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí kábíyèsí. Ọpẹ́ yẹ gbogbo orí ọ̀nà gbogbo. Gbogbo ọlá lórí ayé wa wò. Olódùmarè bàbá mi ńlá. Ìyá ọba tó dóde àwọn ẹni tí ẹ̀ rẹ́. Ọba tó ń ṣàánú ayé àwọn tí ẹ̀. Ọba ńlá tó lọ́pọ̀ nígbà tá a bára. Óyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó pọ̀ ọmọ. Gbogbo yàrá o yàrá. Kábíyèsí ńlá Olódùmarè bàbá mi. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi olórúkọ ńlá. Èmi ni màá ṣe bẹ̀rù. Olórúkọ ńlá. Èmi ni tí ń jẹ́ èmi olórúkọ ńlá. Èmi ni màá ṣe. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Olódùmarè bàbá. Èmi ni tí ń jẹ́ èmi olórúkọ.
dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó pọ̀ nígbà tágbára yìí. Jésù tó lágbára lórí ohun gbogbo. Kábíyèsí ó ṣé o, wọ́n ni mo fi gbogbo ògo fún. Wọ́n lá nígbà dúpẹ́ fún ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣé bàbá. Thank you, my Father. Exalt him. Ọba tó ní ètò rere fún ayé wa. Ọba tó yóò fún wa ní ìgbẹ̀yìn tó dára. Jésù ó ṣé o. Àrùn jìnlẹ̀ adúgbò lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé bàbá. Wá ọpẹ́ yẹ. Ó ṣé o. Ìwà ní gbogbo yìí yẹ. Ó ṣé o. Mẹ́sàyà máa fi Jésù kò béèrè ìrànlọ́wọ́ mi bí kò ṣe yìí. Mo gbọ́gàn ògbóbi, mo ra ń bá mo ṣe. Tiwa ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ẹ ká fìyìn fún Jésù lódùbarè, ọba tó gbà wá lọ́wọ́ ẹkún yìí. Jésù ṣé, olórí gbogbo ògo ayé wa, olórí ìyìn ayé wa, olórí gbogbo ọpẹ́ ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Ọlọ́run ó ṣé. Mo fi ìyìn fún ìwọ Ọlọ́run. Olúwa, mo fi ìyìn fún ohun tó ń ṣe. Olúwa, mo fi ìyìn fún ohun tó ń ṣe, fún ohun tó ń ṣe lórí ayé wa. Mo ṣe fún ohun tó ń ṣe lórí ẹbí mi. Ó mà ṣe. Olùgbà ló ṣe, Olùgbà ló mà ṣe. Olùgbà la yìn ọ́, Olùgbà la fi ọpẹ́ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká sọ fún Ọlọ́run tá a bá ní tá a ti ṣe sí ìwọ Jésù. Olúwa dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi Olúwa parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. All my sin, Father, remove it, O God. Purify my heart, sanctify me. Ìwọ ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí orí ọ̀fẹ́ àánú rẹ gbà. Ọmọ náà pe orúkọ Jésù dáadáa. Pé kí ẹni máa ń sọ lè kópa gbogbo àṣírí rẹ. That the Lord God of heaven to forgive every sin. The Lord Jehovah God to forgive every iniquity.
kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Sọ fún Ọlọ́run alààyè sẹ́, Olúwa dárí àṣírí èmi jì mí. All my sin, all my iniquity, all my trespasses, all my transgression before you, O God. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run dárí àṣírí èmi jì mí. Olúwa pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Let the blood of Jesus sanctify you. Let the blood of the Lamb cleanse you. Let the blood of Jesus purify you. Ẹ pe orúkọ Jésù dára. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Cleanse me, O God. Purify me, O God. Sanctify me, O God. Orúkọ Jésù dára. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn wẹ̀ mí láwẹ̀ mọ́. Olúwa yà mí sí mọ́. Let's ask the Lord to sanctify us. Olúwa yà mí sí mọ́. Olúwa yà ọkàn mi sí mọ́. Ayé mi yìí, ọkàn mi yìí, ẹ pe orúkọ Jésù. Olúwa yà sí mọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó yà wá sí mọ́. Ẹ bèrè fún ìyàsímọ́ Ọlọ́run. Olúwa yà mí sí mọ́. Ọkàn mi yóò ṣípayá fún ìwọ Ọlọ́run. Sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó yà wá sí mọ́. Kó yẹ ọkàn wa, kó yẹ ara wa sí mọ́ lónìí níwájú rẹ̀. Olúwa yà mí sí mọ́. Every filthy garment, gbogbo aṣọ ẹ̀gbin ní ọrùn mi, every filthy thought, gbogbo èròkérò ní ọkàn mi that can make the devil to resist us. Remember, the high priest was standing before the Lord and the devil was resisting him. Torí pé he put on the filthy garment. Gbogbo aṣọ ẹ̀gbin, gbogbo èrò ẹ̀gbin ní ọkàn mi lónìí, èyí tí ò jẹ́ kó orí kí n rí ọ. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́. I cover myself by the blood of Jesus. Mo fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ara mi. Somebody cover yourself. Mo fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Mo fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ọmọlọ́run lanu gbàdúrà. Borúkọ Jésù dáadáa bí tẹ́ wá sẹ́. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọmọlọ́run lanu gbàdúrà. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Kó sọ ọ́ di mímọ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn sọ mí di mímọ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn sọ mí di mímọ́. Sọ ayé mi yìí. Sọ ilé mi yìí. Ó yá sọ di mímọ́. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà. Orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Ó yá sọ mí di mímọ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Sọ ayé mi di mímọ́. Sọ ilé mi di mímọ́. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn kó sọ ọ́ di mímọ́. Somebody pray. Ask the Lord. Let the blood of Jesus sanctify you. Let the blood of the Lamb sanctify you. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Ó yá sọ ayé mi di mímọ́. Sọ ilé mi di mímọ́. Sọ ọ̀nà mi di mímọ́. Orúkọ Jésù dáadáa. Ó yá ọmọlọ́run lanu gbàdúrà. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn kó sọ ọ́ di mímọ́. Kó sọ ilé rẹ di mímọ́. Kó sọ ayé rẹ di mímọ́. Orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Sọ mí di mímọ́. Yà mí sí mọ́. Yà ayé mi sí mọ́. Yà ọ̀nà mi sí mọ́. Yà iṣẹ́ mi sí mọ́. Yà orí mi sí mọ́. Yà ọkàn mi sí mọ́. Sọ mí di tiẹ̀ bàbá. Ọmọlọ́run lanu gbàdúrà. Kí Jésù lọ́wọ́lọ́wọ́ kó sọ ọ́ di titi rẹ̀. Olúwa jẹ́ kí n jẹ́ tiẹ̀ ní àṣálẹ́ yìí. Ayé mi jó jẹ́ tiẹ̀. Ọ̀nà mi jó jẹ́ tiẹ̀. Ayé ọmọ mi ńkọ́ yóò jẹ́ ti ìwọ Ọlọ́run. Ilé mi ńkọ́ Olúwa sọ ilé mi di mímọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá porúkọ Jésù. Olúwa bó ṣe tọ̀ wá. Olúwa jẹ́ n rí ọ ní àṣálẹ́ yìí. Ohun tó ṣe pàtàkì nìyẹn. Kò sẹ́ni tó bá rí Ọlọ́run táyé ẹ̀dó sójú kan o. Olúwa, let me see you, God. Let me experience you. Olúwa jẹ́ kí n rí ọ ní àṣálẹ́ yìí. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ọ. Mo fẹ́ rí ìwọ ni mo fẹ́ rí. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ọ nínú ayé mi. Kò sẹ́ni tó rí. Arábìnrin yẹn ọmọ kan ló ní. Àkórí Jésù nínú ayé ẹ. Ohun tó jẹ́ ìbànújẹ́ rẹ̀ ó mọ̀ dayọ̀ fún ọ. Wá porúkọ Jésù mi tẹ wá. Let me see you, God. Olúwa jẹ́ kí n rí ọ. Ayé mi ń pè ọ́. Mo gbé ayé mi tọ̀ wá. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ọ ní àṣálẹ́ yìí. Sọ̀rọ̀ ààrẹ di mímọ̀ fún ayé mi. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa sọ̀rọ̀ ààrẹ di mímọ̀ fún ayé mi. Ẹ porúkọ Jésù.
Olúwa jẹ́ n rí ọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ n rí ọ. Olúwa jẹ́ n rí ọ. Olúwa jẹ́ n rí ọ nínú ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ n rí ọ. Olúwa jẹ́ n rí ọ. Olúwa jẹ́ kí n rí ọ. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run jẹ́ kí n rí ọ. Olúwa sọra rẹ ní mímọ́ fún mi. Ọlọ́run jẹ́ kí n rí ọ. Olúwa sọra rẹ ní mímọ́ fún ayé mi. Nínú ayé mi jẹ́ rí ọ. Nínú ayé ọmọ mi jẹ́ rí ọ. Ẹ pe orúkọ Jésù pé ẹ fẹ́ rí. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run jẹ́ rí ọ. Olúwa dínú agbára rẹ. Sọra rẹ ní mímọ́. Olúwa dínú agbára rẹ. Sọra rẹ ní mímọ́ lónìí. Olúwa dínú agbára rẹ. Sọra rẹ ní mímọ́ nínú ayé mi. Ọmọ náà jẹ́ àlànà gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run pé ẹ fẹ́ rí inú agbára rẹ. Mo fẹ́ rí ọ ní ògo ìwọ Olódùmarè. Mo fẹ́ rí ọ nínú ògo, mo fẹ́ rí ọ. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ kí n rí ọ. Olúwa jẹ́ kí n rí ọ. Olúwa jẹ́ kí n rí ọ. Ayé mi jó rí ọ. Iṣẹ́ mi jó rí ọ. Olúwa jẹ́ kí n rí ọ. Gbàdúrà tó bá ti rí ìyanu ṣẹlẹ̀. Òun la fẹ́ rí gangan. Òun náà lèmi náà fẹ́ rí. Òun mo fẹ́ kó fara hàn. Olúwa jẹ́ kí n rí ọ. Ó láwọn tó bá wá òun yóò rí òun. Olúwa jẹ́ kí n rí ọ nínú ayé mi. Kó dá gbogbo èkó lọ padà. Olúwa jẹ́ kí n rí ọ nínú ayé àwọn ọmọ mi. Kó bú jáde. Olúwa jẹ́ kí n rí ọ ní ìrìn àjò mi. Somebody tell the Lord. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ yìí o. Mo fẹ́ rí ọ Jésù. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Jésù ni màá bọ̀. Mo fẹ́ rí ọ. Jésù ni màá bọ̀. Mo fẹ́ rí ọ. Jésù ni màá bọ̀. Oya oya oya. Mo fẹ́ rí ọ. Olódùmarè. Jésù ni màá bọ̀. Lórí ọmọ o. A fẹ́ rí ọ. Alágbára o. Jésù ni màá. Oya oya oya. Mo fẹ́ rí ọ. Jésù ni màá bọ̀. Mo fẹ́ rí ọ. Jésù ni màá. Oya oya máa bọ̀. Mo fẹ́ rí ọ. Jésù ni màá bọ̀. Jésù ni màá. Oya oya. Jésù ni màá bọ̀. Jésù ni màá. Oya máa bọ̀. Jésù ni màá. Lórí iṣẹ́, lórí ọ̀nà. Jésù ni màá. Kábíyèsí. Jésù ni màá. Alágbára gíga sá. Jésù ni màá. Olódùmarè bàbá mi. Jésù ni màá. Lórí ilé, lórí ẹbí. Jésù ni màá. Gbọ́ ẹ pe orúkọ Jésù máa bọ̀ nínú agbára rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa mo fẹ́ rí ọ. Olúwa mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun rẹ. Olúwa mo fẹ́ rí ọ nínú agbára rẹ sẹ́. Nínú ayé mi mo fẹ́ rí ọ lónìí. Nínú ayé ọmọ mi mo fẹ́ kó sọ ní ayé, mo fẹ́ kó sọ ara rẹ di mímọ̀ fún mi. Somebody pray to God. Olúwa jẹ́ kí n rí ọ. Olúwa jẹ́ kí n rí ọ. Mo fẹ́ rí ọ lórúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Le brando sukatayaba. Mato brando soko telebo. Bakoto le bradakata. Le brando suto kolabaya. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ n rí ọ. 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 Pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run jẹ́ n rí ọ lónìí. Ọlọ́run jẹ́ n rí ọ lónìí. Ọlọ́run jẹ́ n rí ọ lónìí. Somebody pray that prayer. Sọ fún Jésù. Sọ fún Jésù sẹ́ pé o fẹ́ rí. Olúwa mo fẹ́ rí ọ. Olúwa mo fẹ́ rí ọ. Olúwa mo fẹ́ rí ọ. Olúwa mo fẹ́ rí ọ.
Olúwa mo fẹ́ rí ọ̀nà ayé mi. Olúwa mo fẹ́ rí ọ̀nà ayé ọmọ mi. Olúwa mo fẹ́ rí ọ lórí iṣẹ́ mi. Olúwa mo fẹ́ rí ọ̀nà ayé mi. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì mo fẹ́ rí ọ. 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 Ìwọ tó pọ̀ nígbà tágbára mo fẹ́ rí ọ. Ìwọ tó ní gbogbo ìṣẹ́gun lọ́wọ́ mo fẹ́ rí ọ. Ìwọ tó ní ìdáǹdè lọ́wọ́ mo fẹ́ rí ọ. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mo fẹ́ rí ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ rí ọ. Kó dá gbogbo ìkólọ padà. Olúwa jẹ́ rí ọ. Ní àṣálẹ́ yìí. Olúwa jẹ́ rí ọ. Orúkọ Jésù. Mẹ́ kó fọ ọ̀nà ayé mi. Somebody pray to God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ohun tí Ọlọ́run ò bá ṣe inú èèyàn. Èmi ò ní bá bẹ́ẹ̀ tí ó ṣe o. Èèyàn bá sáré ju bẹ́ẹ̀ lọ. Bàbá kan ló wà níbì kan. Kíní kan lọ eré nìyẹn o. Àfohùn tí Ọlọ́run bá yanjú. Ìdí Ọlọ́run fẹ́ ṣe àṣé òótọ́ Ọlọ́run fẹ́ ṣe àná ayé. That's another question that also we must ask ourselves. That's another question we must ask ourselves. Pé àṣé òótọ́ ni ọ̀rọ̀ ẹ̀ dá wa lójú pé ó fẹ́ ṣe àánú nínú ayé wa. Ó fẹ́ ṣe ìyanu nínú ayé wa. Ó fẹ́ ṣe ìyanu ọ̀rọ̀ sọ bẹ́ẹ̀. Ó fẹ́ ṣe ìyanu ayé wa. Ó fẹ́ ṣe ìyanu ọ̀rẹ́ sọ pé ó fẹ́ dábìrà ẹ̀ pé orúkọ Jésù. Olúwa jẹ́ rí ọ. Jẹ́ rí ọ kó tú mi sílẹ̀. Olúwa jẹ́ rí ọ. Olúwa tú mi sílẹ̀ jẹ́ rí ọ. Mo fẹ́ rí ìṣẹ́gun ńlá. Mo fẹ́ rí ìdáǹdè. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ sọ agbára rẹ ní mímọ̀ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ o. Olúwa jẹ́ kí n rí ọ, jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀ nínú ayé mi. Olúwa jẹ́ kí n rí ọ. Mo fẹ́ kí ayé mi kó gba ìtúsílẹ̀. Olúwa jẹ́ kí n rí ọ. Mo fẹ́ kí ayé mi kó gba ojútùú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa mo fẹ́ rí ọ. Olúwa mo fẹ́ rí ọ. Olúwa mo fẹ́ rí ọ. Nínú ayé mi lónìí. Olúwa mo fẹ́ rí ọ. Lórí iṣẹ́ mi lónìí. Olúwa mo fẹ́ rí ọ. Nínú ọ̀nà mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run sọ̀rọ̀ rẹ ní mímọ̀ nínú ayé mi. Wá bá mi ṣe tèmi yìí o. Olúwa bá mi ṣe tèmi yìí o. Olúwa bá mi ṣe tèmi yìí o. Olúwa bá mi ṣe tèmi yìí o. Mo fẹ́ lọ manifest yourself to me. Ẹ pe orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa. Mo fẹ́ rí ọkọ bá mi yanjú ẹ̀. Mo fẹ́ kó fún ayọ̀ fún ayé mi. Somebody pray that prayer that you want to see him. You want to experience the power of him. Mo fẹ́ rí ọ̀nà agbára ńlá. Agbára tó máa ń dùnyàn sílẹ̀ mo fẹ́ rí ọmọ ẹ̀. Agbára tó máa ń wọ ayé ẹni sàn yẹn. Nu agbára tó máa ń dá ìkólọ ayé ẹni padà. Nu agbára tó máa fi ń sọ ayé ẹni tó olórí burúkú tó lórí ire. Agbára tó máa fi ń tètè ènìyàn ṣe sẹ́. Ọlọ́run mo fẹ́ rí ọ̀nà agbára yẹn. Mo fẹ́ rí ọ̀nà ìṣẹ́gun yẹn. Ìṣẹ́gun yẹn mo fẹ́ rí. Mo fẹ́ rí ọ̀nà ìpèsè ńlá yẹn. Mo fẹ́ rí ọ̀rí ayé mi sẹ́. Somebody pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run alààyè. I want to see you, God. I want to see you, God. I want to see you, God. Somebody pray that prayer that you want to see God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ipò orúkọ Jésù. Ọlọ́run bíi táyé sọ pé ó ti parí fún mi dìde ń bẹ̀ fún mi. Psalm 3 sọ bẹ́ẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé ó lè ràn mí lọ́wọ́. Bí wọ́n máa tara church tó lọ yẹn. Wọ́n ń gbé yín múgùn ní o. Hallelujah. Àdúrà wo ni adáwò kan ṣe wọ́n ṣe kó lọ múra síṣẹ́. Àdúrà lè ṣe kankan fún ẹ o. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Jẹ́ kí mo fẹ́ kí ayé mà pé o wà pẹ̀lú mi. Olúwa ràn mí lọ́wọ́. Dé fún ìrànlọ́wọ́ mi. Olúwa dé fún ìrànlọ́wọ́ ayé mi. Kó pọ̀tá ayé mi nínú. Mo fẹ́ kó pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ lọ bá lónìí. Olúwa ràn mí lọ́wọ́ lórí ayé mi sẹ́. Olúwa ràn mí lọ́wọ́ lórí ìrìn àjò mi. Somebody pray that prayer. You need the help of God. You need the help of God. I need the help of God. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yẹ kó gbọdọ̀ wáyé rẹ̀ ràn mọ́. Ẹ sọ fún Ọlọ́run má wò mí ràn mọ́ o. Mi ì lè bá ṣe é. Ọlọ́run má wò mí ràn mọ́. Lórúkọ Jésù. Tó o bá fún mi mi ì lè gbà á. Ọlọ́run má wò mí ràn mọ́. Tó o bá bá mi ṣe ní láti yọrí kankan o. Ẹ pe orúkọ agbára mi pín.
Can you lift your voice? I'm at the thick junction in life. Mo wà lórí bẹ́ẹ̀ ni at the thick junction. Ọlọ́run mi máa bí tí màá yà sí mọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa mi mẹ́ni tí fọ̀rọ̀ ayé mi lọ mọ́. Somebody pray that prayer. Olúwa ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ kó dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Kó dá ìkólọ padà. Bẹ́ẹ̀ kó dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Kó wò mí sàn. Bẹ́ẹ̀ kó ràn dé fún ìrànlọ́wọ́ mi. Kó mú mi láti yọrí oríire. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Jésù. Ask God to help you. You need the help of God. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ mo ti dé gbèdéke báyìí o. Lórúkọ Jésù. Somebody pray that prayer. Mẹ́ta kó gbàdó sàtà. Gbúàdúà lórúkọ Jésù. Olúwa wa ẹ pé orúkọ Jésù. Lórí ìkórìtà tí mo wà yìí. Olúwa dìde fún ìgbèjà. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dé ìkórìtà. Ìkórìtà kò ṣe wájú ò ṣe lọ ẹ̀yìn ò ṣe padà sí. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lórí ìkórìtà náà. Iwájú ò ṣe lọ ẹ̀yìn ò ṣe padà sí o. Ẹgbẹ́ gángan ò ṣe gbà. Ṣùgbọ́n lórí ìkórìtà yẹn Ọlọ́run la ọ̀nà jáde. Bẹ́ẹ̀ ni lórí ìkórìtà yẹn Ọlọ́run la ọ̀nà jáde níbẹ̀. Ìkórìtà yẹn ní ẹ̀yìn Fáráò wà ńbẹ̀. Òkun pa níwájú ní olúwa lọ sí. Fáráò mú idà wá ó sì ń bínú. Òun á mú àwọn agé wọn lórí ó sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Fáráò sọ pé màá mú yín màá sì pa wọ́n Ọlọ́run ó pa wọ́n. Ẹ̀yin Fáráò yìí sọ pé ọ̀gá abẹ́ẹ̀dì sà ẹ̀yin jẹ́ ká kó máa tẹ̀lé ẹ lọ. Kọ́tọ́ ẹni wọ́n ṣe kọ́ nìyẹn ẹ̀yin ẹ gbà. Omi kò yẹ tọ́jú ó mú gẹ̀ omi ni hallelujah. Ṣùgbọ́n ní ìkórìtà yẹn Ọlọ́run náà wá gbára jáde. Ẹ kúrò inú wa mọ ìkórìtà tí ìwọ wà. Èmi mọ ìkórìtà tí èmi wà yìí. Èmi ò bá mọ tẹ́ ẹ̀yin wà yẹn sá. Ṣùgbọ́n ní ìkórìtà tẹ́ wà yẹn ẹ wá pòrò ní ìkórìtà tí mo wà yìí. Ìkórìtà yìí àìríṣẹ́ ṣe o, àìlówó lọ́wọ́, àìrọ́nà àbáyọ, àìrọ́mọbí, àìrọ́nà lọ́wọ́ ní ìkórìtà tí mo wà yìí. Ẹ̀yin ogun ọ̀run ẹ̀ lànà fún mi jáde. Ayé tí ń dóde yẹ̀yẹ́ pé àwọn ti ka mọ́kàn náà. Wọ́n ti ká Daniel mọ̀kàn náà. Kí ló kù sí nǹkan ọba gan ò lè ràn lọ́wọ́ mọ́. Ní ìkórìtà ni ọba gan ò ní choice pé mi bá tú ẹ lẹ̀. Ṣùgbọ́n òfin the partial and median there is the law tó bá ti dọ̀ sọ̀rọ̀ kò sẹ́ni tó lè change yẹ. And that law kò sẹ́ni tó lè change law yẹn. Tọ́ba ọba gan orílẹ̀-èdè ò lè change yẹ. Ní òfin the medians and the partials kò sẹ́ni tó lè change yẹ. Ṣùgbọ́n Ọlọ́run mú ìkórìtà yẹn ó mú Daniel jáde. Ìkórìtà kò yé mi mọ́. Ẹ po orúkọ Jésù. Ìkórìtà kí ni mo máa gbà? Ní ìkórìtà báwo máa ṣiṣẹ́? Ta ni màá fọ̀rọ̀ ayé mi lọ yìí? Ta ni mo fẹ́ fọ̀ sọ̀rọ̀ mi fún? Ẹ po orúkọ Jésù. Ní ìkórìtà tí mo bá dé láyé mi bàbá. Ọyẹ ẹ̀yin ogun ọ̀run ẹ̀ lànà jáde. Ọ̀nà òkè tí mọ́jọ́ kó má yọ o. Bẹ́ẹ̀ ni ọ̀nà òsì tí mo oṣù pàpọ̀ máa fògo rẹ̀ rà. Ẹ po orúkọ Jésù. Ó yá ní ìkórìtà tí mo wà yìí. Ìkórìtà táyé sọ pé mi ìrẹ̀ ọmọ gbẹ́jọ́. Ìkórìtà tó pé kò lè bọ́ sí. Táyé sọ pé báwo máa ṣe ṣe. Ìkórìtà táyé sọ pé àwọn owó bí mo ṣe gbà. Ẹ pe orúkọ Jésù ní ìkórìtà ayé mi yìí. Ní orúkọ Jésù lẹ́nu ẹ̀kọ́ yìí. Èyí tó di kàkàkàkà. Èyí tó ti ṣe bọ́ọ̀dù yẹn tó ìjákulẹ̀ ní. Ìkórìtà náà máa yọ ọmọ yẹn. Pé báwo ṣe ṣe o ti sapá bí bàbá. O ti sapá bí ìyá. Ó yá. Ní ìkórìtà tí mo wà yìí. Ẹ̀yin ogun ọ̀run ẹ̀ lànà àbájáde fún mi. Ṣàtòlì mi kó bradagaba. Somebody pray that prayer. Ó yá palẹ̀ alágbára mú kó lójú ọ̀nà. Ẹ palẹ̀ ìdímọ̀ ìwọ́ kó lójú ọ̀nà. Somebody pray at that junction of your life. At that junction of your life. At that junction of your life. You don't know where to turn to, whether to turn back or left. Ní ìkórìtà tí mo bá dé yìí o. Ní ìwọ ló mọ ìkórìtà yẹn. Ìwọ ló mọ ìkórìtà yẹn. Ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà là. Ẹ sọ fún Jésù. Ọ̀nà là. Ọ̀nà tí ń jáde. Ọ̀nà tí ṣe rere. Ọ̀nà tí ń lọ́kọ̀. Ọ̀nà tí ń tèmi bí. Ní orúkọ Jésù. Ọ̀nà tí ń tèmi gbà. Ó yẹ sọ fún Jésù. Eka tari ma kó taya. Ní ìkórìtà tí mo bá dé yìí. Ní ìkórìtà tí mo wà yìí. Somebody at this junction of my life. Don't me call Messiah. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà àbájáde mi là. Ọ̀nà àṣeyọrí mi là. Ọ̀nà ògo mi là. Orúkọ Jésù dáadáa.
gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, ọ̀nà ire là kò mí o, ọ̀nà ńlá. Ìgbà tí ọ̀nà bá là wà á rí pé ìyá rí bí kọjá. Ọ̀nà nínú ìgbé where to pass ọ̀pọ̀lọpọ̀ kò mo fẹ́ gbà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ lórí ẹ̀ pé ẹlòmíì lórí pé mo fẹ́ gbà ló wà báyìí. Báwo ṣe mo wá fẹ́ lọ? Báwo ṣe afẹ́ pé mo wá fẹ́ gbà? Ó dá kí ọ̀nà ńlá fún ọ lónìí. Ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, óyá óyá óyá, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, ọ̀nà ire là òní o, óyá gbàdúrà. Ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá nínú ọdún yìí. Ọ̀nà ire là òní o, ọ̀nà ńlá. Lórúkọ Jésù, ọ̀nà tó là fún ọ. Lórí ọ̀nà, lórí iṣẹ́, ẹnu iṣẹ́ rẹ kí ọ̀nà kó là. Lórílẹ̀-èdè rẹ kí ọ̀nà kó là ní gbogbo ọ̀nà. Ọ̀nà àbájáde, ọ̀nà àṣeyọrí, ọ̀nà ìbùkún, ọ̀nà òkun. Lórúkọ Jésù, kó là báyé rẹ o. Kábíyèsí kó là fún iṣẹ́ rẹ. Ibi àbáwọ̀ sàtáyà, óyá óyá o. Ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, ìwọ ìbejì. Ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, ọ̀nà tó là, ọ̀nà ire là òní o. Óyá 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 óyá, ọ̀nà ire là òní o. Óyá gbàdúrà, ọ̀nà ire là òní o. Lórí iṣẹ́ rẹ, ọ̀nà ire là. Ìbáwú sátánì àbá. Ọ̀nà ire là òní o. Óyá sọ bẹ́ẹ̀. Ọ̀nà ire là òní o. Ó dọ́kọ́ náà kó là fàyè rẹ̀ ní. Ọ̀nà ire là lórúkọ Jésù. Áńgẹ́lì Olúwa kó ṣáájú rẹ̀ o. Ó là gbogbo ọ̀nà náà. Áńgẹ́lì Olúwa kó ṣáájú ayé rẹ̀ o. Lórí ọmọ sẹ́, óyá óyá óyá. Ọ̀nà ire là òní o. Nínú ọdún yìí. Ọ̀nà ire là òní o. Óyá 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 óyá. Ọ̀nà ire là òní o. Óyá sọ fún Jésù. Ọ̀nà ire là òní o. Ọ̀nà tó là máa ire ni. Ọ̀nà ire là. Kábíyèsí kàbóyà sáyàbá. Ọ̀nà ire là òní lóru èmi. Ọ̀nà ire là òní o. Ọ̀nà ire là òní o. Ọ̀nà ire là òní o. Bóyá kó là máa ire ni. Ọ̀nà ire là òní o. Ọ̀nà ire là. Óyá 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 óyá. Ọ̀nà ire là òní o. Ọ̀nà là. Ọ̀nà ire là òní o. Ọ̀nà là. Ọ̀nà ire là lórí iṣẹ́ mi. Ọ̀nà là. Ọ̀nà ire là nínú ayé mi. Lórí ayé rẹ ní. Ọ̀nà ire là òní o. Ọ̀nà lórí ilé rẹ. Ọ̀nà ire là. Óyá óyá. Múyà mi sàdáyà. Ìbúradó kàbí ó sẹ́ kàbá. Ìdání àwọn ọlọ́pàá kò sáyà. Óyá óyá. Ọ̀nà ire là òní o. Ọ̀nà là o. Ọ̀nà ire là. Màsáyà. Hallelujah. Mo gbàdúrà fẹ́nìkan. Gbogbo bí táyé ti ń fẹnu bà ọ́ jẹ́. Ọ̀run kò tú ọ ṣe mẹ́. Ṣàmì dáadáa. Ẹnìkan mò ń sọ̀rọ̀ bọ́ ọ sọ̀rọ̀ ní o. Gbogbo tó ti ń fẹnu bà ayé rẹ jẹ́ tó fi ẹnu ń já ọkùnlẹ̀. Ẹnu ìlágbára lọ́pọ̀lọpọ̀ ń béèrè pé àwọn ló kéré jù ní gbogbo ẹ̀yà ara. Ṣùgbọ́n ó lè fọ nǹkan. Wọ́n á gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi ò mọ tó ń ṣẹlẹ̀ ní ayé ṣùgbọ́n ibikíbi tó ti ń fẹnu sọ̀rọ̀ rẹ. Ọ̀run kò tú ọ ní ṣe mẹ́. Ibikíbi tó ti ń fẹnu bà ayé rẹ jẹ́. Lórúkọ Jésù, ọ̀run kò tú ọ ṣe. Ọ̀run kò gbé ọ níjà. Ẹ po orúkọ Jésù. Ìwọ ọ̀nà ń dín mọ́jọ́.
Olúwa lànà fún ayé mi. Olúwa lànà fún ayé mi. Olúwa lànà fún ayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa lànà fún mi. Olúwa lànà fún mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa lànà fún mi. Ọ̀nà ò gbọdọ̀ dí mọ́ mi o. Ẹ pé orúkọ Jésù. Ọ̀nà ò gbọdọ̀ dí mọ́ mi. Ọ̀nà ò gbọdọ̀ dí mọ́ mi. Olúwa lànà fún ìpín mi. Olúwa lànà fún ayé mi lónìí. Ọ̀nà ò gbọdọ̀ dí mọ́ iṣẹ́ mi. Pé orúkọ Jésù. Ìwọ ọ̀nà là. Ìwọ ọ̀nà ìṣeré. Ìwọ ọ̀nà àgbéga. Ìwọ ọ̀nà ìbùkún. Ìwọ ọ̀nà àṣeyọrí. Là fún ayé mi nísinsìnyí. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ìwọ ọ̀nà là fún mi. Ọ̀nà láti ìwọ ló mọ ibi tó fẹ́, mo wọ ló mọ ibi tí ọ̀nà ti fẹ́ là yẹn. Ìwọ lẹ́nu ibi tẹ́ fẹ́ kí ọ̀nà ti là yẹn, èmi ò mọ̀. Ṣùgbọ́n òun fẹ́ kẹ́ sọ fún Ọlọ́run. Òun fẹ́ kẹ́ képe Ọlọ́run sí. Ọ̀nà ńlá lórí iṣẹ́ mi yìí o. Ọ̀nà ńlá nínú ayé mi yìí o. Ọ̀nà ńlá nínú ayé àwọn ọmọ mi yìí o. Ọ̀nà nínú ilé mi yìí. Ìwọ ọ̀nà ògbọ́dọ̀ dí mọ́jọ́ o. Ọ̀nà òkè dí mọ́jọ́. Olúwa lànà fún mi. Ọ̀nà àti ṣeré o. Ọ̀nà àti bẹ́ẹ̀ ni ọ̀nà àti ṣeré gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mi mọ̀ ẹ̀kan mo ṣe kọrin mo gbọ́ orúkọ yìí ṣùgbọ́n mi sọ mo kọ̀ dáa pé ìbejì hallelujah ṣùgbọ́n mo mọ̀ pé orúkọ mo mọ̀ ká tí mo gbọ́ lọ́kàn mi but mo ṣe wá rí 10 year type I will just pray for you mi ní sọ ju bẹ́ẹ̀ lọ mo sá ìbejì yẹn náà mo ṣàmì àmì àmàdù bóyá táyé ní bẹ́ẹ̀kẹ́ẹ̀dì mo mọ ẹni tí mo ń sọ ohun tí mo gbọ́ ṣùgbọ́n mo sọ pé ìbejì lẹ́ẹ̀kan hallelujah praise the Lord ṣùgbọ́n mi sọ bẹ́ẹ̀ táyé wò dáa ìṣàlá pé méjì bò mọ́ ọmọ ìwọ tó bá ṣàdé méjì tó wà náà àdúrà lórúkọ Jésù kọ́lọ́run kó fọwọ́ kàn ọ́ lórúkọ Jésù kọ́lọ́run kó súre fún ọ lórúkọ Jésù kọ́lọ́run kó fọwọ́ kàn ayé rẹ̀ lórúkọ Jésù kọ́lọ́run kó fọwọ́ kàn yín gbogbo àkọsílẹ̀ ibi ọ̀run kó bà á jẹ́ gbogbo àkọsílẹ̀ ibi ọ̀run kó bà á jẹ́ gbogbo àkọsílẹ̀ ibi kọ́lọ́run kó bà á jẹ́ gbogbo ń tán pè ní àṣetì kí Ọlọ́run kó tẹrí ẹ̀ bá gbogbo ń tán pè ní àṣetì ní gbogbo ọ̀nà gbogbo Ọlọ́run kó tẹrí ẹ̀ bá gbogbo ń tán pè ní àṣetì lórúkọ Jésù ọ̀run kó tẹrí ẹ̀ bá gbogbo oore tí ayé wa ń dúró láti gbọ́ bóyá kó máa bọ̀ wá ìròyìn ayé kó máa bọ̀ ẹ kú orúkọ Jésù ìwọ ìròyìn ayọ̀ jáde fún ayé mi ìròyìn ayọ̀ ẹ kú orúkọ Jésù Ọlọ́run jẹ́ kí ìròyìn ayọ̀ ẹ ṣẹlẹ̀ nínú ilé mi lọ́dún yìí ìròyìn ayọ̀ yẹn ṣẹlẹ̀ nínú ayé mi ẹ pé orúkọ Jésù ẹ pé orúkọ Jésù mo ní kí ló gbọ́ ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi tèmi á dára tèmi kò ní ìṣòro ṣe mo gbọ́ ìròyìn ayọ̀ mo ní kí ló gbọ́ sẹ́. Ayọ̀ ni mo gbọ́ létí mi tèmi á dára tèmi kò ní ìṣòro ṣe bóyá mo gbọ́ ìròyìn ayọ̀ lórí ọmọ lórí ẹbí ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi tèmi á dára tèmi kò ní ìṣòro ṣe sọ fún Jésù mo gbọ́ ayé mi ti ń retí ẹ sọ fún Jésù Olúwa mú lé mi lÓlúwa ṣe fún mi ohun tí ọkàn mi ń pòǹgbẹ fún ìgbà tí tọ́lọ́run bá ṣe fún yàn tí ayé ẹni retí ọkàn yà balẹ̀ inú yà dùn ẹrù ẹlòmíì kò lè sùn bẹ́ẹ̀ ni mi ò ṣe yanjú lẹ̀ níwájú náà tó gbé nǹkan kan wà lọ́kàn rẹ̀ ẹ sọ fún Jésù ẹlòmíì bẹ̀rù ẹ sọ fún Jésù Olúwa ṣe fún ẹ ohun tí ayé mi ń retí mo ń retí ìyanu mo ń retí ìyanu ọmọ Olúwa ṣe fún mi ohun tí ayé mi ń retí ní ọdún yìí kò gbọdọ̀ tún lọ́mọ lọ́wọ́ ayé ò gbọdọ̀ tún jà lólè ẹ̀ ọ̀tá ò gbọdọ̀ tún jíire gbé mọ́ mi lọ́wọ́ ohun tí ayé mi ń retí èmi náà fẹ́ rọ́wọ́ yọ
èmi náà fẹ́ rí ṣe, èmi náà fẹ́ rí tèmi gbà. Ọlọ́run sọ kò sẹ́ni tó ń kó gbà bí kò ṣe pé òfin fún ní mo máa fẹ́ lọ. Olúwa ọwọ́ rẹ mo ti fẹ́ gbà. Olúwa ohun tí ayé mi ń retí. Èmi náà fẹ́ dẹni ìbùkún. Èmi náà fẹ́ dẹni àṣeyọrí láyé. Èmi náà fẹ́ rí orin tọ́ka sí. O gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ lásán. Kàtáyà ọjọ́ òwúrọ̀ mi lọ́mọ mi lọ́wọ́. Olúwa fi ọkàn mi balẹ̀. Olúwa dá mi lóhùn. Olúwa ṣe fún mi. Ohun tí ayé mi ń retí. Olúwa ṣe fún mi. Mo retí ọmọ o. Olúwa mo retí ọkọ. I'm expecting to God. Tell the Lord to do it for you. That very thing that you are expecting for the Lord. Olúwa tí ayé mi retí. Nínú ọdún ìlórílẹ̀-èdè lẹ́nu iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe fún àwọn èèyàn yìí. Ohun tí ayé wọn retí. Lord, let God begin to do it for you. Ohun tí ayé yín retí. Lórí iṣẹ́ gbogbo. Thank you, my daddy. Thank you, my father. In Jesus' name we pray. Ẹnìkan bí òjò yẹn ṣe rọ̀, kí òjò àánú yẹn kó rọ̀ sórí ayé rẹ̀. Bí òjò yẹn ṣe rọ̀, kí òjò àánú yẹn kó rọ̀ sínú ayé rẹ̀. Bí òjò yẹn ṣe rọ̀, ayé yẹn kó bẹ̀rẹ̀ sí mọ̀. Bí òjò yẹn ṣe rọ̀, iṣẹ́ yẹn kó bẹ̀rẹ̀ sí mọ̀. Kí gbogbo olúkúlùkù kó bẹ̀rẹ̀ sí dàgbà. Lórúkọ Jésù. Bí òjò yẹn ṣe rọ̀, kó bẹ̀rẹ̀ sí rọ̀ nílé rẹ̀. Òjò àánú yẹn kó rọ̀, kó rọ̀, kó rọ̀. Òjò ìbùkún yẹn kó rọ̀. Òjò gbígbà yẹn kó rọ̀. Bó ṣe rọ̀ lórúkọ Jésù kó rọ̀ sílé rẹ̀. Kó rọ̀ sọ́nà rẹ̀ gbogbo. Kó rọ̀ sórí iṣẹ́ rẹ̀. Ní orúkọ Jésù kó rọ̀ sí ìdáwọ́lé rẹ̀. Kó mú ìtura bá ọ. Kó mú ìfọ̀kànbalẹ̀ wá. Kó mú ayọ̀ wá. Lórúkọ Jésù ayé yín kó mọ̀. Iṣẹ́ yín kó mọ̀. Ọ̀nà yín kó mọ òjò yẹn. Lórúkọ Jésù kó rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní èèyàn méjì ló lálàá láàárọ̀. Àmì ìlàlàá agbọ́tí ọba àtẹ tó ń bẹ́kì búrẹ́dì fún. Agbọ́tí ọba ìran àwọn méjì ló ṣe. Ṣùgbọ́n ìran ìkan aláìkan ṣe sí rere. Aláìkan ṣe sí aláìkan ṣe. Méjì nígbà tí dábò túmọ̀ àlá tí wọ́n láre ohun tí mo rí re o. Ẹyẹ tó ń jẹun lórí rẹ pé ní ọjọ́ mẹ́ta ní ìsìn yìí. Ṣe pé àlá lágbára gan. I told you about the dream. Dream is the powerful tools that God used to speak to us. Ohun èlò tí Ọlọ́run máa ń lò láti bá wa sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni ohun èlò tí Sátánì àwọn ẹni ibi náà láti máa ń sọ̀rọ̀ sínú ayé yẹn ni. Sátánì ti bá Ọlọ́run pé sóò mọ ways yẹn náà. Hallelujah. So dream àtọ̀sí pé kí àlá àmàlà àtẹ̀bá wà o. Àlá mi àmàlà àtẹ̀bá ní àjẹjọ àmàlà àtẹ̀bá àlá nǹkan tó ti wò lọ́sàn-án and is replaying itself in your brain in the night ìyẹn wà. Ṣùgbọ́n àlá tẹ́ pé is speaking to your spirit. Ó ní ìtumọ̀. Èèyàn mọ̀ òsínú ìṣẹ̀lẹ̀ you will know. Tẹ́ bá jí you will know something is happening. Ìwọ̀n tí èèyàn gbàgbé èèyàn kàn lè máa ṣeré olè náà máa akọ̀wá kí ni akọ̀ padà wá bí múfì pass orí èèyàn àwa bẹ̀. Ìwọ̀n tí èèyàn gbàgbé kí èèyàn ti fò dé tí activity ti lọ tó ti lọ kí ni àwa padà akọ̀wá. Ìmọ̀lá kiri kan bẹ́ẹ̀ ni ṣe kí Ọlọ́run sọ̀rọ̀ ni tọ́lọ́run bá sọ̀rọ̀ you will hear it because power belongs to him. But àlá òkèlè ó wà jẹun jù ìyẹn náà wà too much activities in the day àlá èrò sometimes don't let me go there I don't want to go. Our alarm meeting and that started things that happen in a dream because of the body. Sometimes that thing you can experience on the thing, but when it's now constant and everything now it's again demonic things. Our alarm was because of your body or things that's going on around you. Your thought in the day makes you to think like that in your dream. So he played himself in your dream. Now to come to every time. Now that's what demonic. Now it's coming every day. Now and you have no power, even though you want to say no, to resist that thought, and it's coming. Now you can say the demonic influence. So now you can say now this is demonic influence. So there are things that happen in our life, but if it's not demonic, it's just because of many activities in our life. So maybe
that replay himself. But àlá tí Ọlọ́run bá sọ fún, you will know what God wants to say to you. So àwọn méjìlá àlá, one more, and they are so worried because something that speak to your spirit. Nǹkan tí bá wọn sọ nú ẹ̀mí, so they know it and they don't have interpretation for it. But thank God for the man of wisdom, the man of knowledge that God has given interpretation of dreams. The Bible said the gift of a man shall make a way for you. Only ẹ̀bùn ènìyàn ni ó lànà fún. So sọ fún pé ìwọ yìí o, ohun tó rí tó wà lórí rẹ lọ́jọ́ yẹn, tó gbé sórí yẹn, ẹyẹ ń jẹ lórí rẹ, ó sọ orí rẹ kalẹ̀ ni, wọ́n sì sọ orí rẹ kalẹ̀. Ṣùgbọ́n ó sọ pé ìwọ agbọ́tí ní báyìí, Fáráò yóò dá ọ padà sí ògo rẹ. You shall be restored to your glory. I don't know what is your dream. But God wants you to know that God can make your dream better. Ọlọ́run lè mú ìran rẹ àti àlá tiẹ̀, ó lè fi ṣe, ó lè ṣe. I don't know what you have been dreaming about. Èmi ò máa ń dẹ́ tí ń lálàá ń pa rẹ̀. I don't know what God is speaking to you. Èmi ò máa ń tí Ọlọ́run ti ń sọ fún ọ, tó ń sọ lórí ọmọ rẹ, and you are waiting for that dream. I ti ń dórí àlá yẹn. I know that confession they have declared over your life. Mi ò náà ní sọ fún ọ nípa ayé rẹ, and you are looking forward to it. And you are looking at your time and looking at the season, and since the season is not on your side, mo gbàgbé Ọlọ́run wa àkókò owó ìgbà owó àyíká orí bẹ́ẹ̀ ṣé àsìkò yìí mú ṣe lọ báyìí ṣé yóò ṣe ẹ pe orúkọ Jésù. Olúwa dá ẹ, Olúwa mú ìran ògo mi ṣẹ. Ẹ pe ìran ògo Dáfídì ó ṣẹ mọ́ lára. Ìran ògo Jósẹ́fù ó ṣẹ mọ́ lára. Ìran ògo Jésù ó ṣẹ mọ́ lára. Bí ayé ṣe gbógun ìran ẹ máa ṣẹ. Ìkàbà ló ṣàtòlíàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ìwọ tó lágbára lórí gbogbo. Olúwa mú ìran ògo mi ṣẹ. Àkókò ti tó. Olúwa mú ìran ògo ayé àwọn ọmọ mi ṣẹ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ adínlọ́wọ́, ìwọ ajírégbé, ìwọ adènà ìran ohun nínú ayé mi. Ìwọ májẹ̀mú afáyé sẹ́yìn. Ìwọ májẹ̀mú atójú rẹ délẹ̀. Ìwọ ogun adó tẹ́lẹ̀. Ogun tí sọ pé wọn ò ní gbọ́ tọ́lọ́ wọn ò ní gbà. Ogun agbá tó ló ti o. Pé kí n fò kí n nìṣó. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Olúwa mú ìran ògo mi ṣẹ. Restore back my glory. Ẹ dá ògo ayé àwọn èèyàn yìí padà. Ní orúkọ Jésù. Restore their blessing. Enda yada baba santia. Ripatoni na kubra dagaba. Listen to blende ke brother. Limbrendo sinto likatelebo. Somebody pray that prayer. Ikabaru sata. Dua. In Jesus' name, our Lord we pray. Agogo ìyanu rẹ yóò lù sàmì dáadáa. Àmín. Gbogbo tó ti ń wo ago fún ayé rẹ, táyé tó ń wo ago fún ọ, tàbí tí wọ́n ti ń wo ago fún ara rẹ. Agogo ìyanu rẹ yóò lù sàmì dáadáa. Níbi tí o ti ń wo ago fún ara rẹ, tàbí tí ayé ti ń wo ago fún ọ, lórúkọ Jésù. Agogo ìyanu tiẹ̀ yóò lù lórúkọ Jésù. Your time of blessing will manifest. Your time of glory will come to pass. Agogo ìyanu tiẹ̀ yóò sì lù lórúkọ Jésù. Ọlọ́run yóò mú ìran rẹ ṣẹ fún ọ. Ọlọ́run Ísírẹ́lì yóò mú ìran ìyanu rẹ. Ìran kó débẹ̀ pé ìwọ náà rí ṣe, pé ìwọ náà rí gbà, ìwọ náà rí mú. Ọlọ́run yóò mú ṣẹ́nu ilé rẹ. Ọlọ́run yóò mú ṣẹ́nu ọ̀nà rẹ. Yóò wá sí ìmúṣẹ. Yóò wá sí ìmúṣẹ. Yóò wá sí ìmúṣẹ. Ní ọ̀nà rẹ gbogbo yóò wá sí ìmúṣẹ. Iṣẹ́ rẹ yóò gba àtúnṣe. Ṣàmì dáadáa. Iṣẹ́ rẹ yóò gba àtúnṣe. O ò ní ṣiṣẹ́ fúnníṣẹ́ mọ́. Ìkàbàrú sàndáyàwá. Bó ní o ò ní ṣiṣẹ́ fúnníṣẹ́ mọ́. Lórúkọ Jésù. Iṣẹ́ tiẹ̀ yóò wá sí ìmúṣẹ. Ọlọ́run yóò gbórí tiẹ̀ sókè. Ọlọ́run yóò gbé ayé rẹ sókè. Ní orúkọ Jésù. Ògo ayé yóò bú jáde. Ọlá Jésù yóò farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa gbogbo àpá alágbára ní ayé rẹ lónìí. Gbogbo àpá, every mark of the strong one. Gbogbo àpá alágbára nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ. Ẹ̀jẹ̀ Jésù pa rẹ̀. Gbogbo àpá alágbára. Ẹlòmí ò bá fò tí àpá ẹ̀ bá wà bẹ̀. Èyí ò bá mú from one state to another. State kan ò ṣe é. Mo fẹ́ lọ state kan. Tí àpá ẹ̀ bá wà bẹ̀. Ohun tó rí state yẹn náà ni yóò rí ibi tó ń lọ. Ilé ọkọ kan ni o. Ohun tó rí.
Iṣẹ́ kan sí kan ni o ṣùgbọ́n tí ọ̀pá àpálágbára yẹn bá wà ń bẹ̀ mo fẹ́ kó lórílẹ̀ mo sá kó Nàìjíríà mo fẹ́ kó ní Amẹ́ríkà mo sá lọ Australia lójú kan báyìí o gbogbo àpá alágbára nú ayé rẹ lónìí gbogbo àpá alágbára nú ayé rẹ gbogbo àpá alágbára nú ayé rẹ gbogbo àpá alágbára lórí ọ̀nà rẹ gbogbo àpá alágbára nínú iṣẹ́ rẹ gbogbo àpá alágbára nínú ilé rẹ gbogbo àpá alágbára nínú ilé rẹ ní ọ̀nà rẹ ẹ̀jẹ̀ Jésù parẹ́ o ò ní rí mọ́ iṣẹ́ rẹ bàjẹ́ agbára rẹ di asán iṣẹ́ rẹ bàjẹ́ lórí rẹ lónìí iṣẹ́ àpá yẹn ìkápá láti máa ṣe iṣẹ́ àpá yẹn nínú ayé ọmọ rẹ iṣẹ́ àpá yẹn lórí ilé rẹ iṣẹ́ àpá yẹn nínú ìdáwọ́lé rẹ gbogbo ẹ̀jẹ̀ Jésù parẹ́ ó dé ẹni ìṣelógo ẹdẹ ẹni ìṣẹmọ ojú òní tì ọ́ ojú òní tì ọ́ ojú òní tì ọ́ ojú òní tì ọ́ mo ní mo tún gbàdúrà ó lè sáà bá kan Ọlọ́run yóò bọ́tà búrẹ́dì ẹ̀ bẹ́ẹ̀ ni búrẹ́dì tí ó bá ní bọ́tà gbà mí kò ń lọ dáadáa pásítọ̀ ilé fún mi lò ó ṣùgbọ́n tọ́lọ́run bá bọ́tà búrẹ́dì ẹ̀ tó fi ohun tó yẹ kó fi jẹ́ fún yóò lọ gbìnrín lórúkọ Jésù mo ní kí Ọlọ́run kó bọ́tà búrẹ́dì ẹ̀ ṣàmì dáadáa kọ́lọ́run kó fi ire kún fún ayé rẹ̀ mo ní Ọlọ́run Ísírẹ́lì kó fi ire kún fún ayé rẹ̀ ẹ ṣàmì dáadáa mo ní Ọlọ́run Ísírẹ́lì kó fi ire kún fún ire ayé rẹ̀ ire tó ní lọ́wọ́ kí Ọlọ́run wá tó wá fi ire kún kó wá ṣeé ṣe kó wá dùn mọ́ ọ lórúkọ Jésù kó wá jẹ́ ìbùkún dálẹ̀ kó wá jẹ́ ògónú ayé ọmọ lórúkọ Jésù ojú òní tì ọ́ iṣẹ́ rẹ kó gba àtúnṣe iṣẹ́ rẹ gbogbo iṣẹ́ tó ní ìyanu ó yẹ láàánú gbà gbogbo iṣẹ́ tó ní ìdí ìgbéga ẹ̀yà ìgbà ìgbéga yìí àdúrà yìí kó gbà ojú òní tì í ẹ̀ní dẹ́ni yẹ̀yẹ́ ẹ̀ní dẹ́ni lẹ́rẹ̀ àdúrà òní sú ọ Ọlọ́run kó dá ọ lóhùn ó ní ìrètí pé a máa mú ọkàn ṣàárẹ̀ ojú ara ẹ̀ lọ ó máa mú ẹlòmíín sá lọ ní ìrètí pé kí ló ti pé àdúrà òwúrọ̀ ti fẹ́ gbà wọn fẹ́ gbà àdúrà 5 níbo ẹjọ́ ìjùmọ̀ ẹ̀jẹ̀ kí wọ́n ṣe tèmi yọ̀ ọ́ torí ìrètí ti pẹ́ ìrètí pẹ́ ṣùgbọ́n that one of the strategies of the devil is to deny, just to frustrate you not to get to God. And also sometimes God tests our faith. Like a baby, sometimes God tests you. He holds on to many things to see how faithful you are, to know how committed you are before Him. Hold on, testing you. Sometimes about man testing where you are just for that very thing or you are for Him. Once God sees that you are for Him, He'll release the blessing. That's what happened to Abraham. Look at the scripture very well. Say, now I know. So but Ọlọ́run ní bàtí tó ń sọ̀rọ̀ yẹn Ọlọ́run ṣe ń wọ ni. Okay, màá mọ̀ ní sè. Ọlọ́run tó fún lọ́mọ yẹn. Okay, ọmọ yẹn mo tún fún ẹ yẹn mo tún wá kójú fún ẹ. Wọ́n lọ pa ọmọ yẹn fún mi. So sometimes God tests our faith. He just want to look. He want to build you. Over build you up, our spiritual heart, and also He want to test your faith. There's a trial of our faith. We want to look at whether you are committed to Him or that very thing. So Abraham showed me and he told him go and sacrifice that very boy for him. We said, no problem. When he took the step of that faith, and what God said to him, now I know that you love me. Why God of heaven said to the man that now he see more of me. I don't question any of to sacrifice of money for me. And look at what follow. In blessing, I will bless you. In blessing, I will bless you. Also, so times God test our faith and see whether for Him or for things that we want from Him. Any areas of life that life have hold you down,
níbi tí ìrètí ti ń ṣàárẹ̀, mo sọ ní orúkọ Jésù, àánú kó dìde. Níbi tí ìrètí ti ń pin, níbi tí ìrètí ti ń ṣàárẹ̀ nínú ayé wa lónìí, lórúkọ Jésù, àánú kó fọ̀hún. Lórúkọ Jésù, àánú kó fọ̀hún. Ọwọ́ Ọlọ́run kó gbé yín ró. Ẹ ní gbà lásán, ẹ ní wí lásán. Ọ̀run kó dá yín ró. Kẹ́rí tí ń ṣe, kẹ́rí tí ń gbà. Mo ní kí Ọlọ́run kó dá yín ró ká gbogbo ìdánwò. He can say he will not tempt you beyond what you can bear. Lórúkọ Jésù, your time of fire, your time of suffering, your time of delay, let it come to an end now. Let it come to an end now. Olú Ọlọ́run Ísírẹ́lì kó fi òpin sí. Time of lifting up, time of going higher. Let it begin your life. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa àtàgbàrà wa. Àmín mẹ́gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹbẹ̀rún tẹ́fẹ́ kíákíá lọ́wọ́ náà. Ask the Lord for what you need. Ask the Lord for what you need. Ẹbẹ̀rún tẹ́fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹbẹ̀rún tẹ́fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ sọ fún Jésù. Ask the Lord for what you need. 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 Olúwa kó ṣe fún yín. Olúwa kó dá yín lóhùn. Kójú má ṣe tì yín o. Jésù Olúwa wa. Mo gbàdúrà fún yín. As you clear the jubilee year, ọ̀nà kó là fún yín. Lórúkọ Jésù, Ọlọ́run kó bá yín ṣe. Ọ̀run kó dá yín lóhùn. Lórúkọ Jésù, ọwọ́ olóore kó kàn yín. Kọ́lọ́run kó sàmì ọ̀tún sí yín lára. Àmì láti gbé ayé ní ìrọ̀rùn. Ẹni ẹ̀ mò ń gbàdúrà fún yín ni o. Àmì láti wá gbé ayé ní ìrọ̀rùn. Kọ́lọ́run kó sà sí yín lára. Ẹ ṣàmì dáadáa. Tí n bá tẹ́ bá ti gbàdúrà tán, go anoint yourself. Olúwa sàmì láti gbé ayé ní ìrọ̀rùn fún mi o látòní lọ. Hallelujah. Ẹ̀yin mò ń bá wí o. Thank you, my daddy. Hallelujah. Hallelujah. Ẹ sọ gbàdúrà kẹsọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Bí àmì láti gbé ayé ní ìrọ̀rùn. Bí Ọlọ́run kò fún yín láti ṣiṣẹ́ lọ. Mo gbàdúrà lórúkọ Jésù kò rí bẹ́ẹ̀ fún yín. Kò rí bẹ́ẹ̀ ní ọ̀nà yín gbogbo. Gbogbo tó ti sọnù. Kí ọ̀run kó dá padà. Lórúkọ Jésù gbogbo eré pété ayé gbogbo ibi rí tó yẹ kẹ́ ẹ rìn sí láyé. Tẹ́ ẹ̀ tí ì dé. Ọ̀run kó mú yín débẹ̀. Gbogbo ibi rí tó yẹ kẹ́ ẹ rìn sí láyé. Gbogbo tí a kí n rìn sí. Tẹ́ ká bá rìn sí bí ọ̀nà àdẹ́là. Tó yẹ kẹ́ ẹ ti wá rìn sí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ tí ì débẹ̀. Ọ̀run kó mú yín rìnrìn àjò náà. Bẹ́ẹ̀ ni a sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní ìbọn. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ọlọ́run kó yọ mí ìsúnmọ́ gbogbo ẹni tó wọ́ ọmọ lórúkọ Jésù ẹ̀dọ́rọ̀ ọmọ bí láyé o. Ojú ò ní tì í. Gbogbo tẹ́ ẹ nílò kọ́lọ́run kó fún yín. Ọkọ ni, aya ni, ìwòsàn ní àgọ́ ara ní. Lórúkọ gbogbo tẹ́ ẹ nílò láti mú ìyanu wá sí ìmúṣẹ kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀. Agbára jíde kó wọnú mi lọ. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. I think tomorrow is Wednesday. I don't know whether we have a prayer with the partner this month. I don't know. I was just thinking, let's see tomorrow if I have to send a message. I don't know whether I have to have a flight back. I don't know whether I have to send it. I don't know. But let me see. I know that God will do great things in your life in Jesus' name. Kọ́lọ́run kó gbàdúrà fún yín. Kọ́lọ́run kó súre fún yín. Ẹ lọ ní òfin Jésù. Kẹ̀sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ la sì rí fún yín. Láì lórúkọ Jésù lọ́wọ́. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. God bless you. Thank you. See you later on. Bye-bye.